ga fún orúkọ rẹ, fún ètò Ọlọ́run, fún ọ̀nà wa gbogbo. Àgbẹ̀ fún ìṣẹ́gun wa, àgbẹ̀ fún ìdáǹdè, àdúpẹ́ fún ìtúsílẹ̀ lórí ayé wa gbogbo. Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹnìmọ́ Ísírẹ́lì Olúwa gbà yín. Ọlọ́run tó pọ̀ ní pátápá lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́. Ẹnìmọ́ Ísírẹ́lì Olúwa gbà yín. Agbọ́ga fún tí ìwọ Ọlọ́run ṣe. Agbọ́ga fún tí ìwọ Ọlọ́run yóò ṣe lọ́wọ́lọ́wọ́. Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹnìmọ́ Ísírẹ́lì Olúwa gbà yín wa. Agbẹ́ fún iṣẹ́ ìyanu rẹ. Agbẹ́ fún iṣẹ́ ògo rẹ. Agbẹ́ fún iṣẹ́ ẹwà rẹ. Ètí ìwọ Ọlọ́run ó ṣe lórí ayé wa lónìí. Agbẹ́ fún iṣẹ́ ìtúsílẹ̀ rẹ tó ṣe lórí ayé wa lónìí. Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹnìmọ́ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbà yín. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa jára àánú gbà. Jésù jára àánú gbà. Jésù jára àánú gbà. Olúwa pàdé wa lónìí nínú agbára rẹ lórúkọ Jésù. Olúwa pàdé wa. Olúwa fagbára rẹ hàn. Jésù nínú ayé ẹnìkankan Olúwa fagbára rẹ hàn. Nílé ẹnìkankan lórúkọ Jésù Olúwa fagbára rẹ hàn. Olúwa ṣe bí o ti ń ṣe lónìí, tú ìdè já ìdè. Lónìí tú ìdè já ìdè. Bàbá iṣẹ́ rẹ Olúwa gba iṣẹ́ rẹ ṣe. Olúwa iṣẹ́ rẹ rí, Olúwa gba iṣẹ́ rẹ ṣe. Nínú ayé ẹnìkankan Olúwa gba iṣẹ́ rẹ ṣe. Nínú ilé ẹnìkankan Olúwa gba iṣẹ́ rẹ ṣe. A ó sì yan lógo. A ó sì gbé ọ̀gá. Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga o. Ẹ ká gbé ga fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa. Ẹ ká ga fún ìrànlọ́wọ́ rẹ̀ ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà lórí ayé wa. Ọba tó fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Ọba tó jẹ́ kí ayé kó borí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù máa ṣeun fún ìfẹ́ ńlá tó fi rà wá padà, fún ẹ̀jẹ̀ rẹ̀ tó ta lórí igi àgbélébùú. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ o, èyí tó fún mi, èyí tó sọ mí láàrin àwọn ènìyàn láyé. Àwọn alààyè ọkàn Ọlọ́run kà ọ́ mọ́. Ọlọ́run mo gbé ọ̀gá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé kò fẹ̀mí ìmúre hàn níwájú Ọlọ́run alààyè. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, Olúwa ṣeun o, Olúwa ṣeun o, Olúwa ṣeun, Olúwa ṣeun o. O ṣeun lórí ilé mi gbogbo. O ṣeun ní gbogbo ọ̀nà mi gbogbo. O ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. Bẹ́ẹ̀ kò dúpẹ́ kò fẹ̀mí ìmúre hàn níwájú Ọlọ́run yìí. Olúwa ṣeun, Olúwa mà ṣeun, Olúwa mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yẹn. Mo fẹ́ kó fẹ̀mí ìmúre hàn. Jésù mà ṣeun o. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ọlọ́run ìyanu mà ṣeun o. Jésù mà ṣeun. Mo kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Fẹ̀mí ìmúre hàn níwájú rẹ̀ pátápátá. Jẹ́ kí Ọlọ́run jẹ́ kó mọ̀ pé o mọ rírì orí rẹ̀. Àyìn ọba mímọ́. Àyìn olóore wa. Àyìn olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Àyìn ọba mímọ́. Àyìn olóore wa. Àyìn olùgbàlà. Ọba tó ṣàgbára mi. Àyìn ọba mímọ́. Àyìn olóore wa. Èmi yìn olùgbàlà. Ọba tó ṣàgbára.
ṣàgbára wa. Àyìn ọba mímọ́, àyìn olóore wa, àyìn olùgbàlà, ọba tó ṣàgbára wa. Àyìn ọba mímọ́, Jésù, àyìn olóore wa, àyìn olùgbàlà, ọba tó ṣàgbára. Óyá òyìnbá Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Òyìnbá Ọlọ́run mi, ọba tó bàbá mímọ́, bàbá o, ògo yẹ Jésù Ọlọ́run mi, ọba tó gbàdúrà. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo gbé ọ̀gá o, bàbá mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Òní kò dúpẹ́ sẹ́, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà wá yẹ lónìí o, a dúpẹ́ mímọ́. Ó kà mí yẹ lónìí, mo gbé ọ̀gá bàbá. Oníṣẹ́ Jésù.
bá ti ṣe àfídíò yẹn ìwọ tó bá ti pè yẹn wọlé mò ń wo nọ́mbà yẹn ẹ má gbàgbé ẹ jẹ́ ká ṣe hallelujah. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Mo fẹ́ ká ṣe, ó ṣe pàtàkì. Ọ̀pọ̀ orúkọ Jésù. Ọlọ́run mo ti dé lọ́wọ́lọ́wọ́ báyìí o. Olúwa gbọ́ ọpẹ́ mi, kó ṣàánú fún mi. Olúwa gbọ́ ọpẹ́ tó orúkọ Ọlọ́run kó gbà á. Ọlọ́run gbọ́ ọpẹ́ mi lónìí. Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbà yín lórí ayé mi. Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbà yín lórí iṣẹ́ mi. Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbà yín lórí ọmọ mi. Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbà yín. Ẹ wo orúkọ Jésù pé kí Ọlọ́run kó gbọ́ ọpẹ́ lórí ayé rẹ lónìí. Olúwa gbọ́ ọpẹ́ lórí ayé mi. Olúwa gbà yín lórí ayé mi. Olúwa gbọ́ ọpẹ́ lórí ayé mi. Olúwa gbà yín lórí ayé mi. Olúwa gbọ́ ọpẹ́ lórí ayé mi. Olúwa gbà yín lórí ayé mi. Olúwa gbọ́ ọpẹ́ lórí ayé mi. Olúwa gbà yín lórí ayé mi. Ní orúkọ Jésù. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yín. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yín. Olúwa gbọ́ ọpẹ́. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu Ọlọ́run lórí ayé rẹ. Jésù ó máa ṣeun o. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun lórí ayé mi ó ṣeun. Jésù ó ṣe o. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́, bàbá kú iṣẹ́ rẹ. Ó yá bàbá Olódùmarè ní sá, bàbá kú iṣẹ́ rẹ. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o, bàbá lórí ọmọ rẹ kọ́, bàbá kú iṣẹ́ rẹ. Ó yá bàbá mímọ́, bàbá kú iṣẹ́ rẹ. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ sẹ́, bàbá. Ó yá Olódùmarè ní sá, alágbára gíga ni Ọlọ́run ayọ̀, bàbá kú iṣẹ́ rẹ. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ sẹ́. Ó yá oúnjẹ tó pèsè fún ọ sẹ́, bàbá kú iṣẹ́ rẹ lórí ọmọ rẹ sẹ́, bàbá kú iṣẹ́ rẹ. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́, bàbá kú iṣẹ́ rẹ. Ó pèsè lójoojúmọ́, bàbá. Ó dá ọ sí tọmọtọmọ, bàbá kú iṣẹ́ rẹ. Mo ní kó dúpẹ́ sẹ́, Ọlọ́run ayọ̀, bàbá kú iṣẹ́ o. Ọlọ́run bàbá kú iṣẹ́ rẹ. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́, bàbá. Ó yá gbàdúrà sẹ́, mo ní kó dúpẹ́. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́, bàbá. Ó yá. Mo ní kó fi ọkàn rẹ dúpẹ́, bàbá kú iṣẹ́ rẹ. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o, bàbá. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́, bàbá. Alágbára gíga òkú àdúgbò ọjọ́, bàbá. Ó yá mo ní kó dúpẹ́, bàbá kú iṣẹ́ sẹ́. Ó yá kí iṣẹ́. Mo ní kó dúpẹ́ sẹ́. Mo ní ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o, bàbá. Ó yá mo ṣe tiẹ̀ lónìí sẹ́, bàbá kú iṣẹ́. Ló lànà báyọ̀ kú iṣẹ́, bàbá. Mo ní kó fẹ̀ ní ìmoore hàn sẹ́, Ọlọ́run ayọ̀, bàbá kú iṣẹ́. Alágbára gíga, ẹ bá mi kí bàbá kú iṣẹ́, bàbá. Kẹta yára, ẹ bá mi kí bàbá kú iṣẹ́ sẹ́. Ó yá tẹ̀mí ọkọ̀ rẹ dúpẹ́ sẹ́, bàbá kú iṣẹ́ rẹ. Olódùmarè alágbára gíga o, bàbá kú iṣẹ́ rẹ. Ló ṣe ìyanu lónìí sẹ́, bàbá kú iṣẹ́ rẹ. Ó mú ẹ̀mí rẹ kúrò sẹ́, bàbá kú iṣẹ́ rẹ. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o, bàbá kú iṣẹ́ rẹ. Ó porúkọ Jésù. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ó dènà mi tí ò ń jẹ́ kí n rí yanu. Torí pé ohun tó gbé wá síwájú Ọlọ́run agbára rẹ̀ ká o. Ó sì lè ṣe ju bó ṣe rò láyé, ó lè ṣe ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run mo ti dé ẹ̀ṣẹ̀ mi, Olúwa jẹ́ kí ẹ̀ṣẹ̀ mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá, Olúwa dáríjì.
olúwa wẹ̀ ẹ̀ṣẹ̀ mi, olúwa wẹ̀ mí, olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi, olúwa wẹ̀ mí, olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé rẹ̀ lónìí. Ẹ̀jẹ̀ Jésù tí tó ń fọhùn rẹ̀ jáde, ẹ̀jẹ̀ Jésù tí ó mú àṣeyọrí wá, ẹ̀jẹ̀ Jésù tí ń lé àṣetìwọ́ gbó. Porúkọ Jésù, olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Máì kàtàlì sídà gàdíàdò kàpà. Porúkọ Jésù, olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù yẹn pé kí Ọlọ́run tó pọ̀ nípa àti agbára kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Ní orúkọ Jésù, kó sọ ayé mi dọ̀tun, kó sọ ọkàn mi dọ̀tun. Ní orúkọ Jésù, olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù, olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Wẹ̀ ayé mi ò lórúkọ Jésù. Ó yá ẹ̀yin ogun ọ̀run, ẹ wẹ̀ mí mọ́, ẹ wẹ̀ ọkàn mi mọ́, ẹ wẹ̀ ayé mi mọ́, ẹ wẹ̀ iṣẹ́ mi mọ́. Ó yá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi olúwa wa. Ẹ ká porúkọ Jésù. Ọlọ́run ọ̀nà mi jó wù ọ́ látòní lọ. Bad connection, bad network. Ọlọ́run ọ̀nà mi jó wù ọ́. Ṣé gbogbo ẹ̀yin tí a lórí Facebook ẹ̀yin ṣe ń gbọ́ mi ṣá? Bad network. Ṣé bí àbí ń bẹ̀ yẹn? Ẹ̀yin tí a bá ń gbọ́ mi ẹ sọ pé ẹ̀ ń gbọ́ mi ẹ jọ̀ọ́. Ọlọ́run ọ̀nà mi jó wù ọ́ látòní lọ. Ọ̀nà mi jó wù ìwọ Ọlọ́run. Ẹ kó porúkọ Jésù. Ọ̀nà mi jó wù ọ́. Ẹ kì í ti mọ̀ bẹ́ẹ̀ ń gbọ́ mi o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ọ̀nà mi jó wù. Ó ní tí ọ̀nà èèyàn bá wù Ọlọ́run. Ó ní tí ọ̀nà èèyàn bá wù Ọlọ́run. Màkàlì stida gbà porúkọ Jésù. Ọ̀nà mi jó wù ìwọ Ọlọ́run. Ọ̀nà mi jó wù ọ́. Yóò mú ọ gbé láàrin àwọn ọ̀tá rẹ, wọ́n sì lè fi ó ṣe ohunkóhun. Ọ̀nà mi jó wù ọ́ látòní lọ màá ṣàdókè ní Prada. Porúkọ Jésù, olúwa jẹ́ kí ọ̀nà mi wù ọ́ látòní lọ. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ọ̀nà mi jó wù ọ́ láti sísìn lọ. Ìgbé ayé mi jó wù ọ́, èrò mi jó wù ọ́, ìṣe mi jó wù ọ́, ìdáwọ́lé mi jó wù ọ́. Olúwa ràn mí lọ́wọ́, jẹ́ kí n lè ṣe fẹ́ rẹ̀, jẹ́ kí n lè ṣe fẹ́ rẹ̀. Gbàdúrà ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ láti lè tẹríba fún ọ̀rọ̀ rẹ̀. Olúwa ràn mí lọ́wọ́, jẹ́ kí n lè tẹríba fún ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ láti tẹríba fún ọ̀rọ̀ rẹ̀. Ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ láti tẹríba fún ọ̀rọ̀ rẹ̀. Olúwa ràn mí lọ́wọ́ láti tẹrí ọkàn mi bá fún ọ̀rọ̀ rẹ̀ sẹ́. Porúkọ Jésù. Bí kí Ọlọ́run kó ràn án lọ́wọ́ láti tẹríba fún Ọlọ́run. Ní orúkọ Jésù. Láti tẹríba fún Ọlọ́run. Porúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ láti tẹríba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi olúwa wa. Ó porúkọ Jésù. Ọlọ́run, mo ti dé lónìí o. Agbára ńlá kò fi ṣe tèmi. Mo fẹ́ kó ṣe tèmi lónìí. Mo fẹ́ kó dá mi lóhùn. Mo fẹ́ kó dá ayé mi lóhùn. Mo fẹ́ kó dá mi lóhùn. Mo fẹ́ kó dá mi lóhùn. Mo fẹ́ kó porúkọ Jésù kọ́lọ́run kó dẹ́ lóhùn. Olúwa dá mi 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 lóhùn. Olúwa ṣe tèmi lónìí. Olúwa dá mi lóhùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi olúwa wa. Fàgbára rẹ ṣe tèmi o. Fàgbára rẹ ṣe tèmi. Mo níṣẹ́ fàgbára rẹ ṣe tèmi o. Mo ní fàgbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé. Kó dára fún mi lọ́run. Kó rí mi kó yẹ fún ìgbàlà. Fàgbára rẹ ṣe tèmi. Ó yá. Fàgbára rẹ ṣe tèmi o. Olúwa o. Fàgbára rẹ ṣe tèmi. Ó yá sẹ́. Mo fàgbára rẹ ṣe tèmi o. Bàbá mímọ́. Fàgbára rẹ ṣe tèmi o. Bàbá, kó dára fún mi láyé. Kó dára fún mi lọ́run. Kó rí mi kó yẹ fún ìgbàlà. Fàgbára rẹ ṣe tèmi. Ọmọ Ọlọ́run àdúrà ló gbà ṣí ọkàn rẹ payá. Ó yá wo Jésù. Fàgbára rẹ ṣe tèmi o.
Olúwa o fagbára rẹ̀ ṣe tèmi o. Ọlọ́run o mo ní fagbára yanjú ọ̀rọ̀ mi ṣá. Olódùmarè fagbára rẹ̀ ṣe tèmi. Bàbá mímọ́ mo ní kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ̀ ṣe tèmi. Ọmọ Ọlọ́run gbàdúrà sẹ́pà. Bára rẹ̀ ṣe tèmi o. Olúwa o fagbára rẹ̀ ṣe tèmi. Bàbá mímọ́ fagbára rẹ̀ ṣe tèmi o. Bàbá fagbára rẹ̀ ṣe tèmi o. Ó yá o, ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run, orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ̀ ṣe tèmi. Ayé rẹ̀ kò yẹ fún ìgbàlà. Mi gbọ́, ó yá sọ bẹ́ẹ̀. Ayé rẹ̀ kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ̀ ṣe tèmi. Ọmọ rẹ̀ kò yẹ fún ìgbàlà. Fagbára ó yá sọ bẹ́ẹ̀. Ayé mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ̀ ó yá sọ bẹ́ẹ̀. Ohun tó sọ nìyẹn sẹ́. Ó yá fagbára rẹ̀ ṣe tèmi. Adé yanjú òbí ọ̀run yanjú ẹ̀. Fagbára rẹ̀ lọ́mọ láyé, Olódùmarè fagbára rẹ̀ ṣe tèmi. Abániṣe bá mi ṣe. Fagbára rẹ̀ ṣe tèmi. Aláṣeyọrí Ọlọ́run ìgbàlà. Fagbára rẹ̀ ṣe tèmi. Màmá gbàdúrà orúkọ Jésù. Fagbára rẹ̀ ṣe tèmi. Fẹ́nu ara rẹ̀ wíṣẹ́. Fagbára rẹ̀ ṣe tèmi. Káyé rẹ̀ kò yẹ fún ìgbàlà. Fagbára ó yá iṣẹ́ rẹ̀ kò yẹ fún ìgbàlà. Ó yẹ kó gbọ́ Jésù. Ayé rẹ̀ bí kò yẹ fún ìgbàlà. Ó yá fọlọ́run má ṣàtáyà. Fagbára rẹ̀ kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ̀ ṣe tèmi. Ayé mi kò yẹ fún ìgbàlà. Fagbára ó yá gbàdúrà ṣẹ. Ayé mi kò yẹ fún ìgbàlà. Fagbára ó yá fọlọ́run kó lu agbára ẹ̀ lórí ọ̀rọ̀ ẹsẹ̀. Fagbára rẹ̀ ṣe tèmi. Ayé mi kò yẹ fún ìgbàlà. Ó yá gbàdúrà lórúkọ Jésù. Ayé mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ̀ ṣe tèmi. Ilé mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ̀ ṣe tèmi. Ayé mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ̀ ṣe tèmi o. Ó pọ̀ orúkọ Jésù. Olúwa lu agbára ẹ̀ lórí ọ̀rọ̀ mi sẹ́ẹ̀. Ọlọ́run agbára rẹ lórí ayé mi o. Kó fi agbára ẹ kó yanjú tèmi lónìí. Ó di dandan o. Ó dẹ kó gbèjà mi. Ó dẹ kó orúkọ Jésù kó gbèjà mi. Ó dẹ kó dá sí ọ̀rọ̀ mi. O ò gbúdọ̀ wò mí ràn mọ́. Bọ́ orúkọ Jésù Olúwa fi agbára ńlá rẹ tó fi ń jí Ọlọ́run kó fi yanjú ọ̀rọ̀ mi. Agbára tó fi ń jí Ọlọ́run. Prataya sada kò sẹ́ni tó ní. Òun nìkan ló ní. Fi agbára tó fi ń jí Ọlọ́run kó fi yanjú ọ̀rọ̀ mi. Makuda usataria. Ọlọ́run fún wa gbà lórí ayé mi lọ́wọ́. Orí mi yẹ fún ìgbàlàsẹ́. Ayé mi yẹ fún ìṣerere. Ní orúkọ Jésù. Iṣẹ́ mi yẹ fún ìtẹ̀síwájú. Ó yẹ fún ayé mi kí n pọ̀ sínú rere sẹ́. Pọ̀ orúkọ Jésù. Ayé mi yẹ fún ìgbàlà. Màúra Pauli Sídàgàbà. Fagbá rẹ̀ ṣe tèmi. Ó yá ṣe. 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 Gbàdúrà sẹ́. Kọ́lọ́run kó lu agbára rẹ̀ láti yanjú ọ̀rọ̀ rẹ̀ lónìí. Kí Ọlọ́run kó ní akólú agbára tó fi ń jí Ọlọ́run láti dá sí ọ̀rọ̀ rẹ̀ sẹ́. Ó yá lọ́wọ́ agbára tí ń jẹ ọ́ níyà. Lọ́wọ́ èèyàn kàtí ń báyé rẹ̀ bínú. Àǹbùràdà gàbàgàbà. Lọ́wọ́ agbára tó fẹ́ fi àògo sẹ́yìn. Olúwa fi agbára rẹ̀ ṣe tèmi. Kó gbà mí lọ́wọ́ ogun. Ó yá gbàdúrà. Ó yá. Fi agbára rẹ̀ yanjú ọ̀rọ̀ mi sẹ́. Olúwa fi agbára rẹ̀ yanjú ọ̀rọ̀ mi. Olúwa fi agbára rẹ̀ ṣẹ́gun fún mi lónìí. Olúwa fi agbára òkùnkùn rì. Pọ̀ orúkọ Jésù yẹn. Olúwa fi agbára rẹ̀ gbà mí. Olúwa fi agbára rẹ̀ tú mi sílẹ̀. Olúwa fi agbára rẹ̀ já ìdè mi. Pọ̀ orúkọ Jésù. Olúwa fi agbára rẹ̀. Àì màkàlì sọ̀rọ̀. Pọ̀ orúkọ Jésù yẹn. Olúwa fi agbára rẹ̀ lórí ọ̀rọ̀ mi sẹ́. Pọ̀ orúkọ Jésù. Olúwa fi agbára rẹ̀ lórí iṣẹ́ mi.
gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù àníṣe Olúwa ló agbára rẹ tó fi ń jẹ́ Ọlọ́run òun nìkan ni ta ló tó kò sí nǹkan tó ń jẹ́ Ọlọ́run. Wọ́n lè sọ pé Ọlọ́run kéékèèké ṣùgbọ́n kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Òun nìkan ni òun nìkan lèmi fún tó ń jẹ́ Ọlọ́run. Gbogbo yòókù igi ni omi ni. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run agbára ni wọ́n sọ fún tó máa sọ fún oṣó ilé rẹ kó jókòó jẹ́. Níjọ́ bá sọ fún pé kó jókòó jẹ́ ló jókòó jẹ́. Níjọ́ tó bá sọ fún àjẹ́ ilé rẹ kó jókòó jẹ́ ló jókòó jẹ́. Lẹ́bọ ológun nínú ilé rẹ tó bá ní kó jókòó jẹ́ ló jókòó jẹ́. Ọlọ́run ni. Ọgbà tó fi ń jẹ́ Ọlọ́run bá fi sọ fún Sátánì pé ṣíwọ́ ṣẹ́ yọ Sátánì ò lè kọ ohun. Níjọ́ tó Ọlọ́run bá sọ fún Sátánì pé ó tó gẹ́ ṣíwọ́ ṣẹ́ nínú ayé arábìnrin yẹn ṣíwọ́ ṣẹ́ láyé arákùnrin yẹn Sátánì kò lè ṣe ohunkóhun ó ń láti ṣíwọ́ ṣẹ́ ni. Ta níwájú Ọlọ́run ó porúkọ Jésù ṣẹ́ Olúwa ló agbára láti dá sí ọ̀rọ̀ mi kó gbẹ̀tọ́ mi fún mi. Olúwa lágbára rẹ láti dá sí ọ̀rọ̀ mi láti ṣe tèmi. Olúwa lágbára tó fi ń jẹ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ mi ràhátà usatalia ló agbára tó fi òfin ṣẹ̀dá mi lórí ọ̀rọ̀ mi láti tú mi sílẹ̀ lọ́wọ́ ìdè ọ̀tá ní orúkọ Jésù. Olúwa ló agbára rẹ lórí ọ̀rọ̀ mi lórúkọ tó lè ké prada láti bá gbogbo ogun wí ní orúkọ Jésù. Borúkọ Jésù kọ́lọ́run kó lu agbára rẹ lónìí. Olúwa ló agbára rẹ lórí ọ̀rọ̀ mi sẹ́ kó já gbogbo èdè dànù. Borúkọ Jésù ó yá kó dójú tọ̀tá kó dójú tẹlẹ́gàn ní orúkọ Jésù. Ló agbára rẹ kó dójú tọ̀tá kó dójú tẹlẹ́gàn. Borúkọ Jésù yẹ kọ́lọ́run kó lu agbára rẹ lórí ọ̀rọ̀ ayé rẹ ní orúkọ Jésù. Lórí ọ̀rọ̀ ọ̀nà rẹ màúrà pẹ́ẹ́tò liàdá ó yá ẹ̀yin ogun ọ̀run ẹ lu agbára yín lónìí ní orúkọ Jésù láti jáwọ́ gbogbo ìdí ayé mi láti já sọnù ní orúkọ Jésù láti fún mi ní ọ̀nà àbáyọ láyé ní orúkọ Jésù láti rí tèmi ṣe láti rí tèmi gbà. Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Lu agbára rẹ o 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 lórí iṣẹ́ mi gbogbo lu agbára rẹ o lórí ọ̀nà mi gbogbo lu agbára rẹ o olùgbàlà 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 lu agbára rẹ o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ ti share fídíò yẹn lórúkọ Jésù ire ní kó jẹ́ tiyín. Ìwọ tó ti share yẹn tó tún share lórúkọ Jésù mo ní kí àánú Ọlọ́run kó dájú fún ọ. Ìwọ tó ti pèyàn wọlé ẹ pèyàn wọlé ìrú ayọ̀ kó dún lórí ayé yín. Ní ẹ̀ bá ti ṣẹ́ kan ó di ìrí àtẹ̀lé ni iṣẹ́ tó ṣe lónìí yẹn tó ṣe tó pe ọmọ ẹnìkejì ẹ̀ torí pé o ti ẹ̀ ṣe yẹn áńgẹ́lì ọ̀run kó dá sí ẹ ohun tó bá wíjà ilé ẹnu lórúkọ Jésù òun tẹ̀ kó tẹ̀ ẹ́ ó porúkọ Jésù ó porúkọ Ọlọ́run gbà mí lọ́wọ́ ẹni tó ju ayé mi lọ lọ́wọ́ èèyàn kà tó jù mí lọ. Olúwa gbà mí lọ́wọ́ èèyàn kà tó fẹ́ dá ayé mi lóró lọ́wọ́ èèyàn kà tí ń bínú sí ayé mi. Olúwa gbà mí. Ọlọ́run gbà mí lọ́wọ́ agbára tí ń bá ayé mi fínra lọ́wọ́ agbára tí ń lé ayé mi kiri lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n ṣe rere lọ́wọ́ agbára tí ò fẹ́ kó tẹ̀síwájú ó porúkọ Jésù. Olúwa gbà mí. Ọlọ́run ṣe ìtúsílẹ̀ mi lónìí. Olúwa ṣe ìdáǹdè mi lónìí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù yẹn Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa ṣe ìtúsílẹ̀ mi lónìí. Olúwa ṣe ìdáǹdè mi. Porúkọ Jésù máa fúradà kàpátó tòlíàdá. Olúwa ṣe ìtúsílẹ̀ mi. Olúwa ṣe ìdáǹdè mi lónìí. Kí Ọlọ́run kó dá ọ́n dé ní orúkọ Jésù máa ń kà púradà gàbà. Kí Ọlọ́run kó dá ọ́n dé kó dá ọ̀tá rẹ lẹ́jọ́ lónìí. Olúwa tú mi sílẹ̀. Olúwa já ìdè mi. Olúwa dá mi láre. Olúwa dá ọ̀tá mi lẹ́jọ́. Orúkọ Jésù kọ́lọ́run kó dá ọ láre kó já ìdè rẹ ìdè tá fi dí ọ màá sí dàgàbọ̀ wá ó yá màá sọ torí ọ orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ ogun ọ̀run sọ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ o ogun ọ̀run sọ ìdè táyé fìdè Pétérù já ìbànújẹ́ ayé mi o ẹ má jáde
ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ ogun ọ̀run sọ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ ogun ọ̀run sọ ìdè táyé fi lè Pétérù jà ó yá o ìbànújẹ́ ayé mi o ẹ máa jáde ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ ogun ọ̀run sọ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ ogun ọ̀run sọ ìdè táyé fi lè Pétérù ó yá o ìbànújẹ́ ayé mi o ẹ máa jáde ó yá ìbànújẹ́ ayé mi o ẹ máa jáde ó yá ìbànújẹ́ ayé mi o ẹ máa jáde ìbànújẹ́ ayé mi o ẹ máa jáde ìbànújẹ́ ayé mi o ẹ máa jáde gbogbo tó bànújẹ́ lórúkọ Jésù ó jáde sẹ́ ìbànújẹ́ ayé mi o ẹ máa jáde ìbànújẹ́ ayé mi o ẹ máa jáde ó porúkọ Jésù ìbànújẹ́ ayé ẹ kó fò dànù lónìí gbogbo ní ń banú mi jẹ́ gbogbo tí ò múnú mi dùn gbogbo ní ń bẹnu ayé mi tí ò mú ayọ̀ mi kún gbogbo tí ò jẹ́ kí n pọ̀ sí i ní orúkọ Jésù ó yẹ ẹ̀yin ogun ọ̀run ẹ wá o ẹ ṣètúsílẹ̀ ayé mi lọ́wọ́ ìwọ tó ń banú mi jẹ́ ìwọ tí ń bọ ọkàn mi jẹ́ ní orúkọ Jésù ó yá jáde gbogbo ìbànújẹ́ ìta ikọ̀ máa ayé mi gbogbo ìbànújẹ́ ìta ìfà sínú ayé mi ní orúkọ Jésù ó yẹ jáde ẹ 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 jáde ìwọ ìbànújẹ́ lórí ọmọ ẹ jáde lórí iṣẹ́ ẹ jáde ní orúkọ Jésù kọ́lọ́run kó sọ ìbànújẹ́ rẹ di ayọ̀ lónìí ní orúkọ Jésù màrúkà tàlíàbà màsọ́tòlíàbà ó yá ó yá ó yá ní orúkọ Jésù màtòlíàbà màsútẹ̀líàbà ní orúkọ Jésù gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa mo ní Jésù pa mí lẹ́rìn múrin ẹ̀rín ayọ̀ Jésù pa mí lẹ́rìn múrin ẹ̀rín ayọ̀ ọba ògo pa mí lẹ́rìn múrin sẹ́ ẹ̀rín ayọ̀ Jésù pa mí lẹ́rìn múrin ẹ̀rín ayọ̀ ẹ̀ tí ì ṣí àfídíò yẹn ṣí àìsẹ́ ẹ̀rín ayọ̀ Jésù pa mí lẹ́rìn múrin ẹ̀rín ayọ̀ omi ọba ògo pa ọ́ lẹ́rìn oríṣẹ́ ẹ̀rín ayọ̀ Jésù pa mí lẹ́rìn múrin ẹ̀rín ayọ̀ ó yá pa ọ́ lẹ́rìn oríṣẹ́ ẹ̀rín ayọ̀ Jésù pa mí lẹ́rìn múrin ẹ̀rín ayọ̀ ọba ògo pa mí lẹ́rìn oríṣẹ́ ẹ̀rín ayọ̀ Jésù pa mí lẹ́rìn múrin ẹ̀rín ayọ̀ ọba ògo pa wá lẹ́rìn àríṣẹ́ ẹ̀rín ayọ̀ Jésù pa mí lẹ́rìn múrin ẹ̀rín ayọ̀ ó yá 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 máa rẹ̀ ẹ̀rín ayọ̀ Jésù pa mí lẹ́rìn múrin ẹ̀rín ayọ̀ ọba ògo pa ọ́ lẹ́rìn múrin ó ẹ̀rín ayọ̀ Jésù pa mí lẹ́rìn múrin ẹ̀rín ayọ̀ ó porúkọ Jésù Olúwa sọ ìbànújẹ́ mi dayọ̀ bẹ́ẹ̀ porúkọ Jésù lọ́wọ́lọ́wọ́ bó ń bọ ọkàn mi jẹ́ bó tí ò múnú mi dùn ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ẹ jáde àlejò ni oní àrẹ yóò sì pa àlejò wọn ó sì fìbẹ̀rù jáde ní kọ́lọ́fín wọn ní orúkọ Jésù gbogbo tí ń bà mí láyọ̀ jẹ́ gbogbo tí ń bà mí nú jẹ́ gbogbo tí ò múnú mi dùn ní orúkọ Jésù ipò tó wà tí ò múnú ọdún ní orúkọ Jésù iṣẹ́ tó ń ṣe tí ò múnú ọdún orílẹ̀ tó wà tí ò múnú ọdún ní orúkọ Jésù Ọlọ́run yí padà Olúwa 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 yí padà pàmílẹ́rìn ayọ̀ pàmílẹ́rìn ayọ̀ ní orúkọ Jésù fi ayọ̀ fún ayé mi orúkọ Jésù yẹ Olúwa fi ayọ̀ fún ayé mi ó yá ó yá ó yá ó yá ọmọ Ọlọ́run béèrè fún sẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí Ọlọ́run kó yọ̀ǹda ayọ̀ ní orúkọ Jésù sórí ayé rẹ lọ́wọ́ ní orúkọ Jésù olùgbàlà múnú mi dùn olùgbàlà múnú mi dùn olùgbàlà múnú mi dùn olùgbàlà
múnú mi dùn olùgbàlà múnú mi dùn orúkọ Jésù ó dán kí ẹ̀rín kó dí ẹ̀kẹ́ rẹ ní orúkọ Jésù ó dán kó rí ẹ̀rín ayọ̀ ní ọdún yìí ní orúkọ Jésù ó dán kó rí ẹ̀rín ayọ̀ lórí ayé àwọn ọmọ rẹ ní orúkọ Jésù ó dán kó rí ẹ̀rín lórílẹ̀‐èdè yìí ní orúkọ Jésù mo ló di dandan kí n rẹ́rìn ayọ̀ lórí ìdáwọ́lé mi gbogbo ní orúkọ Jésù Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù Olúwa fún mi ní ẹ̀rín ayọ̀ rẹ ní orúkọ Jésù Olúwa fún mi ní ẹ̀rín ayọ̀ rẹ ní orúkọ Jésù ànípọ̀ orúkọ Jésù yẹn Olúwa fún mi ní ẹ̀rín ayọ̀ rẹ nínú ọdún yìí jẹ́ rẹ́rìn ayọ̀ ní ìdáwọ́lé mi gbogbo lórí iṣẹ́ mi gbogbo Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù ní ọ̀nà mi gbogbo Olúwa jẹ́ kí n rẹ́rìn ayọ̀ ní orúkọ Jésù masataliaba matoliaba orúkọ Jésù Olúwa jẹ́ kí n rẹ́rìn ayọ̀ ní orúkọ Jésù ní ayé mi fún mi rẹ́rìn ayọ̀ ní ẹ̀rín ayọ̀ ní orúkọ Jésù ní ìgbéyàwó mi olùgbàlà jẹ́ kí n rẹ́rìn ayọ̀ ní ìdáwọ́lé mi gbogbo ànípọ̀ orúkọ Jésù mo ní kí Ọlọ́run kó fún ẹ ní ẹ̀rín ayọ̀ rẹ̀ nínú ọdún yìí ní ìdáwọ́lé gbogbo ní ohun tó dáwọ́lé ní orúkọ Jésù kí àṣeyọrí kó wọnú ayé rẹ lọ ní orúkọ Jésù kí ohun òtìjú rèkàpálíàdà kó fi ayé rẹ lẹ̀ orúkọ Jésù Olúwa jẹ́ kí n rẹ́rìn ayọ̀ nínú ọdún ìṣẹ́ fún mi rẹ́rìn ayọ̀ rẹ olùgbàlà jẹ́ kí n rẹ́rìn ayọ̀ ní orúkọ Jésù ànípọ̀ orúkọ Jésù yẹn àndèlè àtàlù òdèdìàbò mà áfradàgàbà olùgbàlà ní orúkọ Jésù Olúwa fún mi lẹ́rìn ayọ̀ rẹ orúkọ Jésù yẹn Olúwa jẹ́ kí n rẹ́rìn ayọ̀ gbúwàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa ó porúkọ Jésù gbogbo agbára tó pe tèmi ní ìbànújẹ́ Olúwa dá agbára náà padà bà ọ̀rọ̀ náà jẹ́ lórí ayé mi gbogbo agbára tó ń pe tiẹ̀ ní ìbànújẹ́ gbogbo agbára tó ní mi ní láyọ̀ gbogbo agbára gbogbo ipá náà gbogbo ète náà tó fẹ́ kí n rẹ́rìn gbogbo agbára tí ò fẹ́ kí inú mi dùn ìgbà tí ò bá rí nǹkan kan ṣe báwo inú ẹ ṣe fẹ́ dùn ìgbà tó bá wà ń bẹ́ẹ̀ tí ò sí ń bẹ̀ ó wà ń bẹ̀ ṣùgbọ́n kò tún sí ń bẹ̀ kò rí nǹkan kan ṣe nù gbogbo agbára tí ò fẹ́ kí n rọ́wọ́ yọ ẹ ṣe báyìí o ìrìn ó tó gẹ́ látijọ́ yìí ó porúkọ Jésù ó wà ń bẹ̀ báwo ń ṣe tó a ṣe olú ìmú wà báyìí mo ṣe fẹ́ gbégbà ó dẹ kó ti gbégbà bìkan kó sì gbégbà ibi ire ni ó rí gbégbà láyé gbogbo agbára tó ní pé ìbànújẹ́ ni gbogbo agbára tí ò fẹ́ kí n láyọ̀ gbogbo ohun náà gbogbo ète náà gbogbo agbára tí ò fẹ́ kí n rẹ́rìn rùkáì kàṣáìrì wà ilé àtúrè píṣò tìrì pàó sàtàdíà gbogbo agbára tí ò fẹ́ kí inú mi dùn láyé gbogbo agbára tí ò fẹ́ kí ní ìfọ̀kànbalẹ̀ ní orúkọ Jésù agbára náà Ọlọ́run ṣẹ́ lógun lónìí nínú ayé mi o Olúwa ṣẹ́ ní ogun nínú ayé mi o Olúwa ṣẹ́ ní ogun ó porúkọ Jésù bẹ́ẹ̀ kí Ọlọ́run kó ṣẹ́ lógun agbára náà kó bàjẹ́ agbára náà kó bàjẹ́ agbára náà kó bàjẹ́ lórí ayé mi gbogbo agbára tí ò fẹ́ kí inú mi dùn gbogbo ohun ènìyàn ìka gbogbo ohun èèyàn ìjẹ ní orúkọ Jésù tí ò fẹ́ kí inú mi dùn gbogbo agbára tí ò fẹ́ kí n délé lérí mi sẹ́ gbogbo agbára tí ò fẹ́ kí n rún rere tọ́ka sí láyé gbogbo agbára tó ní kí n kàn wá ń bẹ̀ ni ní orúkọ Jésù gbogbo agbára tó ní kí n dúró sójú kan ní orúkọ Jésù gbogbo agbára tí ò fẹ́ kí n pọ̀ sí gbogbo agbára tí yíri dànù gbogbo agbára tí ń ba ìjẹ́ ní orúkọ Jésù Ọlọ́run bá gbá náà jẹ́ lórí ayé mi o bàjẹ́ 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 gbàdúrà kọ́lọ́kọ́ bá gbára òkùnkùn jẹ́ gbogbo agbára ọ̀tá ètè ń yọ ayé rẹ lẹ́nu ètè ń yọ ọ̀nà rẹ lẹ́nu ètè ń yọ ṣẹ́ rẹ lẹ́nu tí ò fẹ́ kó pọ̀ sí sórí rẹ ní orúkọ Jésù gbogbo agbára tí ò fẹ́ kí ire kó wọlé wá gbogbo agbára tí ò fẹ́ kí ire wọlé tọ̀ mí wá ní orúkọ Jésù gbogbo agbára tí ò fẹ́ kí kọjá sí rẹ gbogbo agbára tí ò fẹ́ kó san mí láyé ní orúkọ Jésù gbogbo ohun náà ó yẹ wá agbára náà kó bàjẹ́ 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 gbogbo agbára tí ń yọ ọmọ mi lẹ́nu gbogbo agbára tí ń yọ ṣẹ́ mi lẹ́nu gbogbo agbára tí ń yọ ní ìrìn àjò mi lẹ́nu ní orúkọ Jésù gbogbo agbára tí ò fẹ́ kí n ṣe rere ní orúkọ Jésù agbára náà bàjẹ́ lórí ayé mi o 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 ò bá gbàdúrà kí agbára yìí kó bàjẹ́ gbogbo agbára tí ń yọ mi lẹ́nu ní orúkọ Jésù gbogbo agbára tí ń gbógun tì mí ní orúkọ Jésù ó yẹ
agbára náà kó bàjẹ́, ipá náà kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́, ète náà kó bàjẹ́, àbá náà kó bàjẹ́, ìmọ̀ náà kó bàjẹ́, orúkọ Jésù lórí ayé mi, gbogbo agbákágbára ní orúkọ Jésù lórí iṣẹ́ mi, gbogbo agbákágbára ní ọ̀nà mi, ète ṣẹlòdì ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Ọba náà gbàdúrà kó bọ́ lọ́wọ́ ogun yìí ní orúkọ Jésù. Ó yá bàjẹ́, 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 bàjẹ́ lónìí, bàjẹ́ lónìí, orúkọ Jésù. Agbára náà kó bàjẹ́. Olúwa sọ mọ̀tádòfo, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ó porúkọ Jésù. Ọlọ́run mo tọ̀ wá, ẹ gbè mí níjà, ẹ jà fún mi, ẹ gbè mí níjà. Olúwa ẹ gbè mí níjà. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbé ayé mi níjà. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbè mí níjà. Ẹ dá sí ọ̀rọ̀ mi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbè mí níjà. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbè mí níjà. Ẹ dá sí ọ̀rọ̀ mi. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbè mí níjà. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù yẹn pé kí ogun ọ̀run kó gbé ayé rẹ níjà. Kó ṣe ogun tó ń lé ọ ká, ogun tó ń bọ̀ sùn, tó ń bọ̀ jí, àǹdìlẹ̀bù kó pradà, ogun tó yí ayé rẹ po ní orúkọ Jésù, ogun tó dájú ayé rẹ délẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbè mí níjà. Ẹ jà fún mi sẹ́, ẹ jà fún ayé mi, kẹ́ ẹ fi ohun tó tọ́ lé mi lọ́wọ́. Ẹ jà fún ayé mi, kẹ́ ẹ mú mi lọ síbi ire mi. Ẹ jà fún ayé mi, kẹ́ ẹ mú olóore mi wá. Ẹ jà fún ayé mi, kí a ṣàṣeyọrí láyé, kí n gbọ́ rere ṣe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ẹ dìde, ẹ jà fún mi, ẹ jà fún mi orúkọ Jésù. Kó jà fún ayé rẹ lónìí ní orúkọ Jésù. Ohun tó tọ́ sí ayé rẹ màsádàgàbò màtọ́tòlìàbà orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ jà fún mi màsátàlíàbò orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ̀bánújẹ́ wọ̀ mí o bàbá, sọ̀bánújẹ́ wọ̀ mí o bàbá, sókè sóró mi ìgbẹ́ tẹ́lẹ̀ o, bínú mi bá dùn máráyé láti sìn ọ́. Sọ̀bánújẹ́ wọ̀ mí o bá Ọlọ́run, sọ̀bánújẹ́ wọ̀ mí o bàbá, sọ̀bánújẹ́ wọ̀ mí o bàbá, ó sókè sóró mi ìgbẹ́ tẹ́lẹ̀ o, bínú mi bá dùn sìn ọ́. Sọ̀bánújẹ́ wọ̀ mí o bàbá, wá ràn mí lọ́wọ́ bàbá, wá ràn ayé mi lọ́wọ́. Èdùmàrè gbèjẹ rẹ dìde o, Olódùmarè ṣẹ́ wá ràn mí lọ́wọ́ bàbá, wá ràn ayé mi lọ́wọ́. Ó Èdùmàrè gbèjẹ rẹ dìde o. Ọmọ Ọlọ́run gbàdúrà, oníwàrà ayé mi lọ́wọ́. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, wá ràn iṣẹ́ mi lọ́wọ́. Ó Èdùmàrè gbèjẹ rẹ dìde o. Óyá óyá bàbá, wá ràn mí lọ́wọ́. Olódùmarè dìde, wá ràn ayé mi lọ́wọ́. Ó Èdùmàrè gbèjẹ rẹ dìde o. Bàbá mi máa jẹ ń jìyà, má jẹ́ mọ̀ṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé bàbá. Má jẹ́ ń jìyà, má jẹ́ mọ̀ṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Má jẹ́ jìyà, má jẹ́ mọ̀ṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Má jẹ́ jìyà, má jẹ́ mọ̀ṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ọ̀pọ̀ orúkọ Jésù. Ipá ènìyàn má jò ó ká mi. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó dó tì mí, ogun tó múlẹ̀ ti ayé rẹ, ogun tó lóun fẹ́ fa ayé rẹ ṣẹrú, ogun amúnisìn, ogun amúni ayé ẹni ṣẹrú láyé. Olúwa gbà mí, kó o mọ ṣe, kó o mọ rí ṣe, kó o wà lẹ́nu iṣẹ́, kó o má dàbẹ́ kó o ń ṣiṣẹ́. Ogun amúnisìnú, ogun amúniṣẹrú láyé láàrin àwọn èèyàn kò tó sọ̀rọ̀, tó lu ẹ̀ bá dún pín wọn dákẹ́, kí ni bolo ti ń sọ, kí bolo ti ń sọ, lọ́jọ́ kó síbì kan. Wọ́n pọ̀ orúkọ Jésù. Olúwa gbà mí ní ogun tó ń fi ayé mi ṣẹrú,
lóògùn tó fi iṣẹ́ mi ṣe ẹ̀jẹ̀ àjẹkó lọ ṣẹ́ yẹn kò ní rí nǹkan kan á máa ṣiṣẹ́ wọ́n fi iṣẹ́ rẹ̀ ṣerú ni ó kọ̀ wà ń bẹ̀ ni ó kọ̀ lọ wéṣẹ̀ á wà sí ń bẹ̀ gbogbo agbá tó fi ẹ̀kọ́ rẹ̀ ṣerú òǹgbóríwò ẹ̀sáàmù yẹn wọ́n ń jàn ni ayi makali sáyà Olúwa gbà mí ló wá gbà tó fi ayé mi ṣerú o lóògùn tó dó tì mí tó múlé tì mí ogun tó dó ti ayé mi gbàngbàngbàngbà Ọlọ́run gbà mí o gbà mí o bá gbàdúrà kó bọ́ sẹ́ Olúwa gbà mí lọ́wọ́ ogun tó dó ti ayé mi ogun tó dó ti ọ̀nà mi ogun tí ò fẹ́ kí n rí ọ̀nà àbáyọ láyé ogun tí ò fẹ́ kí n rí tèmi ṣe Olúwa gbà mí nínú àdúrà jẹ́ rí tèmi ṣe jẹ́ rí ṣe gbà mí ìdí tí mo fi wá ní o kó o gbà mí lọ́wọ́ ogun ìdí tí mo fi fọ̀rọ̀ mi lọ kó o gbà mí lọ́wọ́ ogun kó o tú mi sílẹ̀ lógun tí ń jẹ ayé mi lógun tí ń jẹ aṣẹ́ mi lógun tí ń jẹ ọ̀nà mi lógun tí ń jẹ ayé àwọn ọmọ mi porúkọ Jésù mo ní kí Ọlọ́run kó gbọ́ Olúwa gbà mí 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 oya Olúwa gbà mí oya Olúwa gbà mí oya Olúwa gbà mí Olúwa gbà mí lọ́wọ́ ogun adótì ni ní orúkọ Jésù gbà mí lọ́wọ́ ogun adótì ni ìwọ ọmọ tó ń ṣẹlẹ̀ Olúwa gbà mí lọ́wọ́ agun àrọ́mọbí Olúwa gbà mí lọ́wọ́ àṣetì Olúwa gbà mí lọ́wọ́ ogun àmúbọ́ Olúwa gbà mí lọ́wọ́ ogun ìtìjú Olúwa gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn ní orúkọ Jésù Olúwa gbà mí lọ́wọ́ ogun tí ò fẹ́ kí n láṣeyọrí Olúwa gbà mí lọ́wọ́ ogun tí ò fẹ́ kí n débẹ̀ láyé ọmọ náà gbàdúrà sẹ́ ọjọ́ ń lọ Olúwa gbà mí ọjọ́ ń lọ Olúwa gbà mí ọjọ́ ń lọ Olúwa gbà mí ọjọ́ ń lọ Olúwa tú mi sílẹ̀ ọjọ́ ń lọ Olúwa ṣe tèmi ọjọ́ ń lọ ní orúkọ Jésù Olúwa gbàdúrà sẹ́ kó sọ fún Ọlọ́run pé ọjọ́ ń lọ sẹ́ mo ní kó gba ayé rẹ mo ní ọjọ́ ń lọ Olúwa tú mi sílẹ̀ ọjọ́ ń lọ Olúwa já ìdè mi ọjọ́ ń lọ ní orúkọ Jésù Olúwa bọ̀ mí láṣìírí ọjọ́ ń lọ Olúwa gbà mí ọjọ́ ń lọ Olúwa dá sọ̀rọ̀ mi ọjọ́ ń lọ àní gbàdúrà sẹ́ bẹ́ẹ̀ ni kí Ọlọ́run kó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo ní ẹ̀yin tẹ́ ṣí àfídíò yẹn ṣe kéré ẹ wo numbers àwọn tó wà ń bẹ ẹ wo àwọn tó ṣí ẹ má jẹ́ kí n máa wà distracted mi ní dákẹ́ mo sọ fún mi ní dákẹ́ o èdè mo ti sọ di fún jẹ́ kí mi ní dákẹ́ torí tó o bá ṣe ọmọ nìkejì tó yẹ kó gbàdúrà tó yẹ kó bọ́ lọ́wọ́ ogun tiẹ̀ náà kò ní báwo ló ṣe fẹ́ mọ̀ ìdí tí mo fi ní dákẹ́ nìyẹn torí mo ti rí àwọn èèyàn tó sọ pé nǹkan àwọn gbọ́ ìdí tí mo fi ní dákẹ́ nìyẹn o mi ní dákẹ́ torí mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹnìkan náà ló ṣí ẹ̀ fóun tó ń fi gbọ́ so kí ni tí wọn náà wá ṣe hallelujah jẹ́ ká kọ̀ ṣe tí má rí pé ẹ ṣe mi ní sọ̀rọ̀ màá mọ́kàn kúrò mẹ́ ṣùgbọ́n mo tún rí ohun tún wá síwájú mi hallelujah ó porúkọ Jésù àníṣẹ́ Ọlọ́run àní bá ogun ayé mi wí mo rí pé bá a ṣe ń gbàdúrà mo rí ẹran tó ń ṣẹra wọn ń gbò ẹran tó ń ṣẹra wọn ní gbò ẹran tó ń ṣẹra wọn ń gbò tó ń kanra wọn. Invalid option. ẹran tó ń kanra wọn ta nìyẹn ẹran tó ń kanra wọn ẹran tó ó porúkọ Jésù Olúwa dàárín àwọn ọ̀tá mi rú ìjà àyèdè kó bẹ́lẹ̀ láàrin àwọn ọ̀tá mi ìjà àyèdè kó bẹ́lẹ̀ lọ́wọ́ agbára tí ń ṣe níbi tó ti mú ayé mi dúró ìjà àyèdè kó bẹ́lẹ̀ ń bẹ́ẹ̀ kọ́ bẹ̀ sí kanra wọn ọ̀tá mi kọ́ bẹ̀ sí kanra wọn ọ̀tá mi kọ́ bẹ̀ sí jẹjẹra kọ́ bẹ̀ sí mú ẹ̀jẹra wọn ọ̀tá mi kọ́ bẹ̀ sí jẹra wọn ó porúkọ Jésù ìjà àyèdè kó bẹ́lẹ̀ láàrin àwọn ọ̀tá mi gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀ lórí torí tèmi gbogbo agbára òkùnkùn ogun ilé tó tà mí fún ogun ìta mẹ́kọ̀ọ́ porúkọ Jésù àní ogun ilé èyí tó tà ọ́ fún ogun ìta ogun ilé tó bá ayé rẹ jáde ètò wa tà ọ́ fún ogun ìta lórílẹ̀‐èdè yẹn ní orúkọ Jésù Olúwa dàárín wọn rú ẹ̀jẹ̀ Jésù tú wọn ká dànù ní orúkọ Jésù ogun ilé tó tà mí fún ogun ìta nǹkan gbàdúrà ogun ilé tó tà ọ́ fún ogun ìta lórílẹ̀‐èdè tó wà yẹn ní orúkọ Jésù tí ogun ìta fi tó fogun jà ọ́
ogun ilé tó tà mí fún ogun ìta rígàbá ìsàdá olúwa tú mi sílẹ̀ gbàgbà náà jẹ́ olúwa gbàgbà náà sọnù orúkọ jésù ogun ilé tó tà mí fún ogun ìta ogun ìdílé bàbá tó tà mí fún ogun ìta ogun ilé ìyá mi tó tà mí fún ogun ìta ní orúkọ jésù èyí tẹ́ ń jà mí lógun lórílẹ̀ tí mo wà yìí ó yẹ máa báṣẹ́ lọ ó máa tàlẹ́ ogun ilé èyí tó tà ọ́ fún ogun ìta tó ní ká máa báṣẹ́ lọ nítorí tiẹ̀ ó forílẹ̀-èdè lẹ̀ ṣùgbọ́n ogun náà fi ọ́ sílẹ̀ ai makaria ogun tí mo filẹ̀ tí ò fi mí lẹ̀ ó ai ṣàtàlẹ̀ ẹ̀yin ogun ọ̀run ẹ gbà mí ó mail kálíbà sádà èèyàn kà tí mo fá títí tí mo sá fún tí ò dẹ̀yìn ọmọ ọlọ́run gbà mí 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 ogun ilé ayé rẹ ogun ìdílé bàbá tó ṣílẹ̀kùn fún ogun ìta tí ń jà ọ́ èèyàn kan gbàdúrà àì mọ̀kálì sádà àì kàlí àdàgàbà ẹ̀ńtà náà lọ́rẹ́ lójú àlá ẹ̀ńtà náà lọ́rẹ́ lójú àlá ò bá múra kó gbàdúrà yìí kó bọ́ lọ́wọ́ ogun ẹ̀ńtà náà wọ́n máa ń nà lójú àlá ni mòrókù prada gàsí dàkàbà màúrì pẹ́ọ́rì pẹ́sọ́rì pẹ́tẹ́lì gàbà ní orúkọ jésù àní ogun ilé mi tó tà mí fún ogun ìta àyàgàtà yàgàbà ogun ilé bàbá ní orúkọ jésù èyí tó tà mí fún ogun ìtasẹ́ pé ẹ máa báṣẹ́ lọ ní orúkọ jésù ogun náà kódó àtogunlé àtogun ìta olúwa gbẹmí ó gbẹmí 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 gbàdúà ogunlé àtogun ìta gbúrú àdúà olúwa ṣẹ láṣẹ wọlé ẹ̀yin tẹ́ wà lórí showers of blessing happen yẹn mo fẹ́ kẹ́kọ̀ọ́ bá mi ṣe àmì tí mo bá kọ́ ẹ̀kẹ́ ń gbọ́ mi ẹ̀kọ́ ṣe àmì fún mi gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube ẹ lè bá mi sọ̀rọ̀ náà mo fẹ́ kẹ́ máa bá mi sọ̀rọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi mo ní gbogbo ogun ni o bá mi ṣẹ́ o èèyàn kan múra sẹ́ gbogbo ogun ni o bá mi ṣẹ́ ó yẹ olódùmarè gbogbo ogun ni o bá mi ṣẹ́ máa máa ṣẹ́ kan kú ó yá o ogun ìdílé ṣẹwà ṣẹwọlẹ olódùmarè sẹ́ nìkan ẹ̀ sọ bẹ́ẹ̀ ó máa máa ṣẹ́ kan kú bá mi ṣẹ́ gbogbo ogun ni ó bá mi ṣẹ́ gbogbo ogun ni ó bá mi ṣẹ́ àmúbọ́ńkọ́ olódùmarè gbogbo ogun ni ó bá mi ṣẹ́ ogun ni ó bá mi ṣẹ́ àìrọ́pò àìrọ́mọbí ó yá gbogbo ogun ni ó bá mi ṣẹ́ máa máa ṣẹ́ kan kù. ayi ráìdà sàkáyà wa gbogbo àgbà tó fẹ́ kó ṣàṣeyọrí láyé bá mi ṣẹ́ gbogbo àgbà tó fẹ́ kó rọ́nà gbégbá bá mi ṣẹ́ ọlọ́run ṣẹ́ lónìí bá mi ṣẹ́ gbogbo ogun ni ó bá mi ṣẹ́ gbogbo ogun ni ó bá mi ṣẹ́ lórúkọ Jésù máa máa jẹ́ kan kú óyá olódùmarè gbogbo mẹ́mẹ́ bá mi ṣẹ́ ó porúkọ Jésù àníṣe ogun tó dúró ti ayé mi ogun bíi pé ara alẹ́ ẹni ni ọ̀tá ẹni ó ní ara ilé ẹni ní ọ̀tá ẹni ìgbà tó máa mú Jésù àwọn tó mọ̀ náà ló tà á ẹni tó mọ̀ náà ló ń ṣèyàn ẹni tó mọ̀ ni ló ń ṣèyàn ẹni tó mọ̀ ò lè ṣe kí ló fẹ́ fi ẹ́ ṣe kò mẹ́rì ẹni tó mọ̀yàn ẹni tó mọ̀ èèyàn tó bá wádìí ogun tó ń jẹ ọ̀dára ó rí pé ẹni tó mọ̀ ẹ́ ló wà ń di ẹ̀ ẹni tó mọ̀yàn ní ṣèyàn lógun ẹni tí mọ̀yàn ní ṣèyàn lọ́ṣẹ́ aráàta bye ni ṣùgbọ́n ẹni tó mọ̀ ọ́ náà ló fẹ́ gbé ọ ṣánlẹ̀ ẹni tó mọ̀ ni ò fẹ́ kó kọjá lọ ó porúkọ Jésù àní ogun ìdílé mi ogun lé bàbá mi tó ń fi ayé mi ṣẹrú èyí tó wá tà mí fún ti ta èyí tí mo fi orílẹ̀-èdè lẹ̀ ẹ̀ǹdè àṣàtàlẹ̀ tó hàn tó gbàṣẹ́ pé ẹ báṣẹ́ lọ ẹ̀yin ogun ọ̀run o gbogbo àti tilé àti tìta Olúwa palẹ̀ wọn mọ́ kó fi iná sí iná àrùn jó dànù àti tilé àti tìta ẹni tó gbógun tì mí lòkàlì àsídà ẹni tí ń bá ayé mi jà ní ìdòkò prada ẹni tó gbé ọwọ́ rẹ̀ sókè sí ayé mi sẹ́
fohùn ibi láyé ní orúkọ Jésù, àti ogun tilé àti tìta ní orúkọ Jésù. Ó yá Olúwa fi iná sí, iná Ọlọ́run o jó, ó yá jó, iná jó nínú jó, iná jó nínú jó, iná jó nínú jó, orúkọ Jésù, iná jó nínú kó jó, ó yá ó yá ó yá ó, iná jó nínú èyí tí ń ṣe Ọlọ́run alààyè, mo ní kó jó àgbà náà, ó yá jó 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 jó, ó yá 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 jó. Mo ní kó gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Tó bá lè gbàdúrà wá bọ́ lọ́wọ́ ogun yìí ní orúkọ Jésù. Àní ogun tó ta ọ́ jáde ní orúkọ Jésù, ogun tó ta ọ́ jáde, ogun tó ta ayé rẹ jáde, ogun tó ta ògo rẹ jáde ní orúkọ Jésù, ogun tó ta ìṣe rẹ jáde, ogun tó ta ọ́ síta ní orúkọ Jésù. Àníṣe gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa Pọ́tífárì kò tó bẹ́ẹ̀ láti fi Joseph ṣẹrú nulẹ̀ ẹ̀. Báwo ló ṣe fẹ́ ṣe? Báwo ló ṣe fẹ́ rí Joseph mú? Báwo ni Pọ́tífà ṣe fẹ́ mú? Bó lè pè ní Pọ́tífárì ìwọ̀n báwo kò pò. Hallelujah. Báwo ló ṣe fẹ́ mú Joseph jáde kúrò nílé ẹ̀? Báwo ló ṣe fẹ́ mú? Kò lè mú. Ọmọ tó yẹ pé wọ́n ń dáṣọ alábàràbà fún, ọmọ tó ń wọṣọ gidi, ọmọ tó ń wọṣọ tó dáa, lẹ́nìkan sọ pé wọ́n á fi ṣerú, ṣùgbọ́n ó ti lé ló gbé síta o, ti lé bọ́ aṣọ ògo lọ́rùn rẹ̀, wọ́n wú aṣọ ẹrú fún, wọ́n tà sígbó. Ó porúkọ Jésù, ó porúkọ Jésù. Àníṣe ogun ìran mi èyí tó tayé mi síta, pé ó tún kúrò láàrin wọn nìyẹn o, pé mi wá ṣiṣẹ́ ìmọ̀, mi wá gbé bí ìmọ̀, ó bẹ̀ ṣe papòdà, ṣùgbọ́n wọ́n papòdà fún ọ, wọ́n fi ọ́ lẹ̀. Ó porúkọ Jésù. Ogun tó ta ayé mi síta, ogun lé tó ta ọ̀nà mi síta, ogun tó ta iṣẹ́ mi síta, ogun lé tó fi mẹ́ràn fún títà ní orúkọ Jésù, àti ogun ilé àti ogun ìta ní orúkọ Jésù. Iná ọ̀run jó lónìí, iná ọ̀run jó lónìí. Ó náà kí n ṣe rere, iná ọ̀run jó lónìí orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ogun tó ń fi ayé rẹ ṣẹrú, tó ń fi iṣẹ́ rẹ ṣẹrú, ogun tó ń fi ọ̀nà rẹ ṣẹrú ní orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa ṣẹ, Olúwa ṣẹ, Olúwa ṣẹ, Olúwa ṣẹ, Olúwa ṣẹ. Àṣẹ wọlẹ̀ ní kò ṣẹ. Ogun tó ń fi ayé mi ṣẹrú orúkọ Jésù, ogun tó ń fi ọ̀nà mi ṣẹrú, ogun tó ń fi iṣẹ́ mi ṣẹrú ní orúkọ Jésù, ogun tí ò fẹ́ kí n rí ọ̀nà náà ní orúkọ Jésù. Olúwa ṣẹ, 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 Olúwa ṣẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. So ẹ̀yin tẹ́ wà lórí showers of blessing ẹ gbọ́ mi. App is not working, but the app is on. Hallelujah. The app is on. Hallelujah. If people are not hearing me, let me know. Can I hear one more? I mean the app, the showers of blessing app. If you're not hearing me, let me before I turn it off and restart it again, I can do that. Just let me know. Are you hearing me now on the app? Ó porúkọ Jésù sẹ́, Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun adúró tiẹ̀ ní, ogun tó dúró tèèyàn kò fẹ́ lọ, ogun tó dúró tì mí, Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun tó dúró tì mí, Ọlọ́run gbà mí lọ́wọ́ alágbára tó dúró ti ayé mi o, Ọlọ́run gbà mí lọ́wọ́ alágbára tó dúró ti ayé àwọn ọmọ mi, ẹni tó dúró pé àní ẹjọ́ ajá àwọ̀ mi tó gbà sẹ́, Ọlọ́run gbà mí lọ́wọ́ agbára tó dúró ti iṣẹ́ mi tí ò jẹ́ kí iṣẹ́ mi pọ̀ sí láyé, lọ́wọ́ agbára tó dúró ti ọ̀nà mi tí ò jẹ́ kí ọ̀nà mi kó ògo rẹ̀ kó jáde. Olúwa gbà mí o, Olúwa gbà ayé mi kó ṣẹ́gun fún mi, Olúwa gbà mí kó ṣẹ́gun fún mi, Olúwa gbà mí kó ṣẹ́gun fún ayé mi orúkọ Jésù. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n kọjá lọ,
lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n débẹ̀ láyé, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n rí gbà, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n ṣe rere, mo fẹ́ kó pọ̀ orúkọ Jésù. Olúwa gbà mí, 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 óyá, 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 gbà mí, óyá. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kó ju bí tó wà yẹn lọ, ìyá àgbà Prada kàbọ̀ sàtà, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n ju bí tí mo wà láyé, bọ̀ orúkọ Jésù ẹ̀yin ogun ọ̀run ẹ̀ ṣètúsílẹ̀ ayé mi lọ́wọ́, mà ó Prada kàbá, lọ́wọ́ agbára tó di ayé mi mú, lọ́wọ́ agbára tó di ọ̀nà mi mú, ní orúkọ Jésù, lọ́wọ́ ohun ràgàbá tí ń yí rẹ̀ dànù, bọ̀ orúkọ Jésù, Olúwa gbà mí, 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 bọ́mọ mi, gbà mí, bọ́mọ mi, gbà mí, àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ wà lórí app yẹn, mo fẹ́ jẹ́ ń gbọ́ mi lórí showers of blessing yẹn, mo fẹ́ mọ̀ bóyá ń gbọ́ mi. Ẹ̀yin tẹ́ wà lórí showers, mo fẹ́ kí èèyàn kọ́kọ́ sọ fún mi, mo pẹ́ ti sọ fún mi pé ẹ̀ gbọ́ mi kí n pa kí n tún tàn. Hallelujah. Ẹ kí n ṣe ẹ bá ń gbọ́ mi, ẹ jẹ́ sọ fún mi pé ẹ̀ ń gbọ́ mi lórí showers of blessing yẹn. You can ẹ lè chat me, you can chat me there. Hallelujah. Mo fẹ́ rí, mo fẹ́ mọ̀ ìdí tó òfin jẹ́ kógun yẹn kó borí rẹ rèé, torí tógun bá gbé bàbá sẹ́lẹ̀ láyé, ó ń bọ̀ lórí ọmọ o. Àfi kọ́ ọmọ yẹn kó múra dáadáa. Ogun tó bá gbé bàbá sẹ́lẹ̀, tó gbé ìyá sẹ́lẹ̀, ogun yẹn ń padà bọ̀. Yẹn ò ní gbà kógun gbé ọ sẹ́lẹ̀ láyé. Ohun tí mo mọ̀ ní, ohun tí mi mọ̀ ní o. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sì tó bá wo Bíbélì dára wá rí pé ogun tí ń ja ìran wà, tógun yẹn tó bá mú lọ lórí bàbá, á tún padà lórí àwọn ọmọ pé ẹ jẹ́ ká tún wo bí ìwò bóyá tún à ń jẹ lọ́nbì yìí. Ìyẹn lò nígbà kógun ayé rẹ kó jẹ lọ, ogun ayé rẹ ò gbúdọ̀ lọ, àṣetì ò gbúdọ̀ jẹ́ tèmi láyé, ó lọ kọ́ adógun dúró. Yeah, you clear? Okay. Also, okay, thank you, God bless you. Thank you, God bless you. Agbógun dúró, abogun wí bó ogun ayé mi wí o. Agbógun dúró bí ogun ìkà tí ìdàkadà jẹ́ kí ogun ìkó dúró jẹ́. Ó ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa Lísà wúrà páìdà káàlì sọ̀rà. Ó ní tàbí wọ́n òkè níwájú sọ̀rọ̀ Bábélì. Agbógun dúró kókó dákẹ́ ní bí ogun ìkó dákẹ́ lórí ayé mi o. Agbógun jẹ́ yàrá ìsàtàyà. Agbógun mi gbé ogun yìí mi fún mi. Ogun yóò gbúdọ̀ jẹ lọ, ogun yóò gbúdọ̀ lọ, mi gbúdọ̀ báyìí lọ mọ́, ilé yóò gbúdọ̀ wọnú ìran mi. Màsáìdè kọ́ọ̀dìàbà, màsúdàbà, ó yá porúkọ Jésù, ọba tó bá ìjì wí tí ìjì dákẹ́, ó ń bàkàtà ní orúkọ Jésù. Mo ní bógun ayé mi wí o, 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 Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o bàbá, bógun ayé mi wí o, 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 Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o bàbá, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o bàbá, Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o, ó yá bógun ayé mi wí o, bógun ayé mi wí o, ó yá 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 bógun ayé mi wí o, bẹ́ẹ̀kọ́ bógun ayé mi wí o, ó gbàgbàdúrà bógun ayé mi wí o, bógun àìní bógun ayé mi àṣetì, bógun ayé mi wí o, àkúbọ̀ bógun ayé mi wí o, ẹ̀gbà bógun ayé mi wí o, ó yá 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 bógun ayé mi gbọ́, bógun ayé mi wí o, ó yá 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 bógun iṣẹ́ mi wí o, ó yá bógun ilé mi wí o, ó yá bógun ọ̀nà mi wí o, ó yá bógun ayé mi wí o. Ó porúkọ Jésù. Abógun wí bógun ayé mi wí lónìí. Ogun tó jẹ́ kó oríwèé ìgbélu yẹn gbà.
ogun tí ò jẹ́ kó ríṣẹ́ ṣe, ogun tí ò jẹ́ kí ọ̀nà kó là fún ọ, ogun tí ò jẹ́ kó ṣe nílé ọkọ, ogun tí ò jẹ́ kó pọ̀ sí, ogun tó ti ayé mi o, ogun tó fi ayé mi ṣe bùdó ní orúkọ Jésù, ogun tó múlẹ̀ ti ayé mi o, ní orúkọ ogun ni mo sá fún tí yóò sá ní orúkọ Jésù, ogun tí mo farapamọ́ fún tó wá mi kiri ó yá pé orúkọ Jésù, mo ní ogun tí o farapamọ́ fún tó tún wọ kiri ní ya asa ura pali ale otaya uri ato usaturia mi opredo koplede ma opredo sitalia orúkọ Jésù, agbógun mi gbé ogun mi, agbógun mi gbé ogun mi, agbógun mi gbé ogun mi. Ó dẹ́ kí n bá lọ́wọ́ ogun, ó dẹ́ kí n bá lọ́wọ́ ogun àṣetì, ọlọ́run tó pọ̀ ní pátágbára, ó dẹ́ kí n bá lọ́wọ́ ogun àrọ́mọbí ní orúkọ Jésù, ó dẹ́ kí n bá lọ́wọ́ ogun àrọ́kọ́láyé, àwọn ọ̀rọ̀ gbàdúrà ní orúkọ Jésù, ogun má ṣe rere, ogun má rí ọ̀nà lọ, ogun má rí ṣe ní orúkọ Jésù, ogun má rí gbà ní orúkọ Jésù, ó yá, agbógun mi gbé ogun yìí mi fún mi, àǹdàlà àsàtà, ìdí tí mo fi wá rè ó ní orúkọ Jésù, kò ṣẹ́gun ayé mi, ó yá pé orúkọ Jésù, Maria Pauli Sira wà Ibakadia, ogun yìí kò ṣẹ́ lónìí ní orúkọ Jésù, ogun kò ṣẹ́ lónìí ní orúkọ Jésù, ogun kò wọlé, ogun kò wọlé, ogun kò wọlé, ogun kò wọlé, ogun kò wọlé ní orúkọ Jésù, ogun kò wọlé, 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 kò wọlé. Èèyàn kò bá gbàdúrà ní orúkọ Jésù, gbogbo àgbà tó mú ayé rẹ̀ dání, ó yá, ogun wọlé, ogun wọlé, ogun wọlé, ogun wọlé, ogun wọlé, ogun wọlé ní orúkọ Jésù, lọ àgbà tó mú iṣẹ́ rẹ̀ dání, ogun wọlé, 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 ó yá, wọlé, ó yá, wọlé, ó yá, wọlé, ó yá, wọlé, ogun tó di ọ̀nà mi mú ní orúkọ Jésù, ogun tó di iṣẹ́ mi mú, ogun tó di ayé mi mú, ogun tó di ayé àwọn ọmọ mi mú ní orúkọ Jésù, ó yá wọlé, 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 abógun wí báwí, abógun wí báwí, abógun wí báwí, Olúwa báwí, Olúwa báwí, Olúwa báwí, Olúwa bọ̀ wí, ìwọ ogun ayé mi, Olúwa bọ̀ wí, ìwọ ogun ayé mi, Olúwa bọ̀ wí ní orúkọ Jésù, ọmọ aláṣẹ ni mi ní orúkọ Jésù, ìwọ ogun yìí wọlé, wọlé, o gbúdọ̀ gbérí mà, o gbúdọ̀ padà mà ní orúkọ Jésù, sórí ayé mi o, ragaba, masatalia, lórí ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù, lórí ọ̀nà mi sẹ́ ní orúkọ Jésù, lórí iṣẹ́ mi gbogbo ogun amúnisìn ní orúkọ Jésù, ogun agbáridànù, ogun ayíredànù ní orúkọ Jésù, ogun ajírégbé ní orúkọ Jésù, ó yá ní orúkọ Jésù, àní wọlé, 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 wọlé. Ai, sáyìn káàlì bàbá ọ̀lẹ̀ stida, mo rí ẹnìkan kó gbé ogun jẹ, ẹnìkan ọ̀tá rẹ̀ yóò para rẹ̀ o, ẹnìkan máa para ẹ̀, ìwọ kò ní para ẹ̀ lórúkọ Jésù, ọ̀tá ẹ̀ á para ẹ̀, fúnra rẹ̀ ló máa para ẹ̀, kọ́lẹ̀, mi ní kó kú, ṣùgbọ́n mo rí ẹnìkan ó gbé nǹkan jẹ, ìwọ kọ́ ò ní gbé nǹkan jẹ, èdè ò ní mú ọ, ọ̀tá rẹ̀ fúnra rẹ̀ ló máa ṣe ra ẹ̀ léṣe, fúnra rẹ̀ ni, ọ̀run ti po poison fún, yóò gbé mu ni, ó di dandan ni, ìwọ bọ́ ní orúkọ Jésù, mo bọ́ lọ́wọ́ ogun, mo bọ́ lọ́wọ́ ogun tó dóta ayé mi o, ogun tó ní pé sẹ́, àní nínú ayé ìpèsè, ìgbà táwọn bá wà láyé kò sí nǹkan kan, as long they are in this world, as long they are in this world, as long they are breathing, as long they live, gbogbo ogun mi ika prada ka seta, ogun kò wọlé lọ, ó yá olùgbèjà ní orúkọ Jésù, gbàyé mi jà, masaida ní orúkọ Jésù, ó yá gbàyé mi níjà, ọmọ náà gbàdúrà kọ́lọ́n kó gbàyé ẹ̀tọ́ rẹ kó wá sí ọ lọ́wọ́,
ẹ̀tọ́ rẹ tí ayé ń dùn mọ́ lọ́wọ́, ẹ̀tọ́ mi tí ayé ń dùn mọ́ mi lọ́wọ́, ẹ̀yin ogun ọ̀run ẹ gbà mí, ẹ yàǹda rẹ̀ fún mi. Ẹ̀tọ́ ògo, ẹ̀tọ́ ayọ̀ tí ayé ń dùn mọ́ lọ́wọ́, èèyàn kan gbàdúrà. Ẹ̀tọ́ tí ayé ń dùn mọ́ ọ̀nà rẹ lọ́wọ́, ẹ̀tọ́ tí ayé ń dùn mọ́ lọ́wọ́, ẹ̀yin ogun ọ̀run ẹ gbà mí ní orúkọ Jésù. Màtọ́lìàbà, màsọ́tòlìà, mọ̀ríkàpà, ẹ̀tọ́ mi lórílẹ̀‐èdè yìí èyí tí ayé ń dùn mọ́ mi lọ́wọ́, èèyàn kan gbàdúrà pé orúkọ Jésù. Ẹ̀tọ́ rẹ tí ayé ń dùn mọ́ lọ́wọ́, ẹ̀tọ́ ògo rẹ tí ayé ń dùn mọ́ lọ́wọ́, ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbà fún mi. Gbà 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 gbà. Ẹ̀tọ́ tó ń dùn mọ́ lọ́wọ́, ẹ̀tọ́ ìṣeré táyé ń dùn mọ́ lọ́wọ́, ẹ̀tọ́ ògo táyé ń dùn mọ́ lọ́wọ́, tí ò fẹ́ kó bọ́ sí ní orúkọ Jésù. Gbogbo agbá tó kàn ọ́ mọ́lẹ̀, gbogbo agbá tó kàn ayé rẹ mọ́lẹ̀, èèyàn kan gbàdúrà. Ó yá ó yá ó yá ó, ó yá ó yá ó yá ó. Masai de Balia, ó bàkà bàlíàdà. Gbogbo agbá tó kàn ayé rẹ mọ́lẹ̀, èèyàn kan gbàdúrà ní orúkọ Jésù. Gbogbo agbá tó kàn ayé mi mọ́lẹ̀, gbogbo agbá tó kàn iṣẹ́ mi mọ́lẹ̀, ní orúkọ Jésù. Gbogbo agbá tí ò fẹ́ kí n gbérí, ní orúkọ Jésù. Gbogbo agbá tí ò fẹ́ kí n yọrí jáde, ní orúkọ Jésù. Gbogbo agbá tí ò fẹ́ kí n rán lọ, ó yá ó yá wa. Agbá náà kó bàjẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ó yá bàjá jà jà fún mi o, bàbá mi máa jà fún mi, jà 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 fún mi o. Lọ́wọ́ oṣù alẹ́, ó yá jà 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 fún mi o. Olódùmarè jà fún mi, jà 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 fún mi o. Ó yá ó yá ó yá ó yá, jà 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 fún mi o. Bàbá mi máa jà fún mi, jà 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 fún mi o. Ó yá ó yá ó yá, jà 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 fún mi o. Ọwọ́ rẹ dà níbi tó wà, jà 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 fún mi o. Ọwọ́ rẹ dà níbi tó wà, ṣe jà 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 fún mi o. Bàbá mi máa jà fún mi, ṣe jà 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 fún mi o. Olódùmarè jà fún mi, jà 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 fún mi o. Ọlọ́run jà fún mi, jà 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 fún mi o. Bàbá mi máa jà fún mi, jà jà jà. Gbogbo àgbà lóko olú ọjà, jà jà fún mi o. Gbogbo àgbà tó jí ègbé, jà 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 fún mi o. Bàbá mi máa jà fún mi, jà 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 fún mi o. Olódùmarè jà fún mi, jà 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 fún mi o. Ọlọ́run jà fún mi, jà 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 fún mi o. Gbogbo agbára ọ̀tá, jà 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 fún mi o. Olódùmarè jà fún mi, jà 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 fún mi o. Olódùmarè jà fún mi, jà. Yàkà brada, ó yá ó yá ó yá, jà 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 fún mi o. Ó tó gẹ̀ ìtìjú ìtọ́jú, jà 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 fún mi o. Ayé retí ògo rẹ, jà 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 fún mi o. Ó yá ó yá, jà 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 fún mi o. Ó yá ó yá, jà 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 fún mi o. Bàbá mi máa jà fún mi, jà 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 fún mi o. Ó yá ó yá ó yá, jà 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 fún mi o. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbèjà mi, jà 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 fún mi o. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbèjà mi, jà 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 fún mi o. Ẹ̀yin ogun ọ̀run ẹ tú wọn sílẹ̀, jà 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 fún wọn o. Olódùmarè jà fún wọn, jà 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 fún mi o. Ó porúkọ Jésù. Ẹ̀tọ́ mi, Olúwa mú lé mi lọ́wọ́ ní ọdún yìí. Olúwa fi tèmi fún mi. Gbogbo agbá tí ń bá mi dùn, gbogbo agbá tí ń jí gbé, tí ń gbà sọnù, agbá náà kó ṣègbé. Olúwa mú tèmi lé mi lọ́wọ́. Màúra báwo bó tòtó lè àgàbá sòtò lè àbá. Ó dẹ kó rí tiẹ̀ ṣe inú àdúrà iṣẹ́. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Bàbá Olúwa bú jáde. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Bàbá Olúwa ó yá bú jáde. Ẹbí retí ògo rẹ o. Ọ̀rẹ́ ń retí ògo rẹ o. Bàbá ń retí ògo
rẹ̀ o ọlọ́run olúwa o kú jáde mi gbọ́ olúwa kú jáde oyè olúwa kú jáde mi gbọ́ olúwa o mo ní kú jáde oyè olúwa kú bí ọlọ́run olúwa o mo ní kú jáde olúwa kú jáde rẹ̀kàlà olúwa sọ mo ní kú jáde bàbá olúwa yá àìrà mo sọ tẹ̀lé màwúrà kàfàyà ṣètìlíàdà ràtàlíà oyà olúwa o mo ní kú jáde olúwa kú jáde yánni sọ́ọ̀lì àwùkà prada kósodo ma urbe asakali kauro setele autali akatalia me offre ato deke tele poso tole abo ní ọ̀la tó bá ń bọ̀ ní àdúrà yìí ó gbàwẹ̀ ń bẹ́ kó kọ má kọjú mẹ́ta lọ má jòjò fún baba nìkan fún ọmọ nìkan kó àndù ẹ o kí o fún ọmọ mo ní Ọlọ́run sọ fún Jésù mo ní kí Jésù sọ fún ẹ̀mí mímọ́ Ọlọ́run sọ fún Jésù kí Jésù sọ fún ẹ̀mí mímọ́ àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó sòlé ayé ró ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n pè yín àyè tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n bẹ̀bẹ̀ wò orúkọ Jésù ẹ gbé mi dìde kíákíá àrùn sọ fún Jésù Jésù sọ fún ẹ̀mí mímọ́ Ọlọ́run sọ fún Jésù kí Jésù sọ fún ẹ̀mí mímọ́ àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó sòkè ayé ró ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n pè yín àyè tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n bẹ̀bẹ̀ o orúkọ Jésù ẹ gbé mi dìde ìyá ó yá lórúkọ Jésù ẹ gbé mi dìde ìyàkíyà ó yá lórúkọ Jésù ẹ gbé mi dìde ó yá dìde sẹ́ lórúkọ Jésù ẹ gbé mi dìde ìyàkíyà ó yá o lórúkọ Jésù ẹ gbé mi dìde ó yá kó gbé iṣẹ́ rẹ dìde lórúkọ Jésù kó gbé ọ dìde ìyàkíyà ó yá o lórúkọ Jésù ẹ gbé mi dìde kíákíá. Ó porúkọ Jésù ẹ̀yin ogun ẹ fà mí dìde láyé ẹ gbé orí mi sókè lára àwọn òjò àyàn láyé lẹ́nu iṣẹ́ ẹ gbé rí mi sókè nínú gbogbo ọ̀nà mi ẹ gbé orí mi sókè mi gbúdọ̀ mẹ́rí mọ́ mi gbúdọ̀ dẹ́ni ilẹ̀ ẹlẹ́ ní orúkọ àṣẹ tí ó ń ṣe tèmi ẹ̀gàn ń ṣe ta yá àwọn ọmọ mi sẹ́ẹ̀ ní kò ó pì á ṣídà òròpé tòlí tèlí kàtà mà áfrèdò ká pragada ó dá kí ọ̀rọ̀ mi kó já sọpẹ́ o ó dá kí rí tèmi ṣe ó dá kí rí tèmi gbà ẹ̀yin ogun ọ̀run ẹ̀yàn dá tèmi fún mi ní orúkọ tèmi ò gbúdọ̀ gbé mi gbúdọ̀ wáyé lásán ní orúkọ Jésù mi gbúdọ̀ wáyé lásán ní orúkọ Jésù mi gbúdọ̀ rìnrìn àjò lásán mi gbúdọ̀ wà lórílẹ̀-èdè tí mo wà lásán mi gbúdọ̀ ṣẹ́ lásán ní orúkọ Jésù ayé mi gba ìbùkún ayé mi gbọ́ ògo ayé mi gba ìbùkún ayé mi gbọ́ ògo ay mọ́ọ̀lù ṣáìdà oh máìlì káàlì bá ṣáìdà máìlì káàlì ṣáìdà máìlì káàlì bá kọ́ọ̀lì bá ṣáìdà oh wàhálì káàlì bá ṣáìdà wàhálì káàlì bá ṣáìdà ní orúkọ Jésù oh wàhálì káàlì bá ṣáìdà oh wàhálì káàlì bá ṣáìdà kápára bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa maori kaori bá ṣáìdà káàlì bá ṣáìdà maori paori paori bá ṣáìdà káàlì maali káàlì bá ọ̀tàlì kápálì paori ṣáìdà mìíràn paori káàlì bá ṣáìdà ìrì Ọlọ́run kó wọnú ayé rẹ lọ mìíràn paori káàlì ṣáìdà káàlì bá ṣáìdà káàlì ayé rẹ kó gba èrè maali paori paori ṣáìdà ọ̀nà ńlá fún ayé rẹ maori paori bá káàlì bá ṣáìdà adanidúró èèyàn tí ń dá dúró maori kápálì ṣètìlí kápálì ogun ọ̀run dójú sí lìkìrì pálí kò tìlíà ayé rẹ gba ògo mẹsìrà ayé rẹ gba ògo mìíràn paori bá ayé rẹ gba ìrànlọ́wọ́ lè síra káyà kó lọ ṣeré
bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín àmín àmín. Ẹ gbọ́ mi o, tó bá di ọ̀la ń fẹ́ kó gbàwẹ̀ lọ́la, ọ̀la Tuesday, mo rò ọ̀la náà nàdúrà ẹ parí bẹ́ẹ̀ lé ní nàbọ́lá, mo ṣàwọ̀ pé ọ̀la nǹkan ṣàwà fún wa lọ́la, bóyá ẹ fẹ́ ẹ̀kọ́ ń gbàdúrà lọ́la. Mo fẹ́ kó kọ o mẹ́ta tó bá kọ mẹ́ta mo fẹ́ kó lọ síbi tí oòrùn wà, kó jáde sínú oòrùn, ṣáà jáde sọ́jọ́ tàbí oòrùn. Mo fẹ́ kó gbàdúrà yẹn kó tó wá sínú àdúrà yìí pé bí oòrùn ṣe jáde tí gbogbo ojú rí o mẹ́ta tí mo béèrè kí ayé kórè inú ayé mi o. Kò ṣe tí mo rò sọ o, ẹ gbọ́ mi dáadáa. Kó o tó wá sínú àdúrà ẹ lọ́la kó tó dago 5 gbọ́. Mo fẹ́ kó kọ mẹ́ta tó fẹ́ o mẹ́ta ni mẹ́ta. Kó wá lọ tí oòrùn jáde, ojú ọjọ́ jáde, kó lọ tó jáde kó nu ilé ẹ, kó jáde síta, kó lọ gbàdúrà pé Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, bí ojú ọjọ́ ṣe jáde tí gbogbo ayé rí, tí gbogbo ayé o mẹ́ta tí mo béèrè jẹ́ kí ayé kó lórí ayé mi o, jẹ́ kó farahàn lórí ayé mi. So tó bá ti wá gbàdúrà yẹn tán ní tiẹ̀, àdúrà tiẹ̀, wà wá sínú àdúrà, wà á mú ẹ̀bẹ̀ yẹn wá sínú àdúrà ní aago 5 lọ́la. A wá gbàdúrà, wá súre sí i. Bólúwa tí wà tí ẹ̀mí rẹ̀ ń bẹ ní orúkọ Jésù, ohun yẹn yóò farahàn lórí ayé rẹ̀. Bólúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, àyà yóò sọ̀tà. Agbára kan ló mú oòrùn jáde, agbára ló mú jáde lójoojúmọ́ tó sì ń jáde títí ayé yóò fi parẹ́. Agbára yóò mọ̀ mú jáde àgbà tó lọ́n bá ṣí kíní yẹn lọ́ṣẹ́ wọṣẹ́. Tó bá ti dọ̀la ló gbàdúrà yẹn kó tó wá sínú àdúrà yìí ni ohun mẹ́ta wà kọ́ mẹ́ta wà lọ sínú oòrùn wà gbàdúrà pé bí ojú ọjọ́ ṣe yọ o, bí oòrùn tí gbogbo ayé rí o, ohun mẹ́ta tí mo béèrè yìí jẹ́ kí ayé kó rí inú ayé mi, jẹ́ kí ayé kó rí inú ayé mi. Mi ì mú mẹ́ta yẹn kó wá mú mẹ́ta yẹn wá sínú àdúrà, kó mú mẹ́ta yẹn wá kó o tó gbàdúrà, kó o tó lọ sínú oòrùn yẹn. O ò gbúdọ̀ jẹun, o ò gbúdọ̀ fẹ́ ata, ò gbúdọ̀ lo gángan, o ò gbúdọ̀ fún kóhun sẹ́nu kó tó gbàdúrà. O wá lè parí àdúrà yẹn o kó wá fi nǹkan sẹ́nu. Hallelujah. O ò gbúdọ̀ jẹun kó o tó gbàdúrà tí mo ní kó gbà yẹn o. O ò gbúdọ̀ jẹun, má ti jẹun kó gbàdúrà yẹn. tó bá gbàdúrà yẹn tán wà wá mú àdúrà yẹn wá sínú àdúrà yìí, wà wá gbàdúrà sí, wà wá rí ohun tó Ọlọ́run lè ṣe. Wà wá rí ohun tí Ọlọ́run lè ṣe. Wà wá rí ohun tí bàbá mi yóò ṣe, bàbá mi àgbàlagbà yìí. Wà wá rí ohun tí ó dáwọ́ nínú ayé rẹ̀, yóò fa ayé rẹ̀ dára, ẹnu ó yà ó sì mọ̀ pé òun ni Ọlọ́run. Wà á sàyè kàtàlẹ́. Gbogbo yẹn ẹ má gbàgbé ohun tí mo sọ o, ẹ má gbàgbé ohun tí mo sọ o. Ẹ bá mi wo Psalm 35. Hallelujah. Ẹ má gbàgbé ohun tí mo sọ o. Psalm 35. Ẹ má gbàgbé ohun tí mo sọ o. Hallelujah. Èmi náà ń wò báyìí, ẹ sì ní sùúrù, ẹ jẹ́ ká jọ wò. Hallelujah. Psalm 35. Psalm 35. Psalm igun. Hallelujah. Ẹ kà sí lọ́la kẹ́tù gbàdúrà. Hallelujah. Mo kàn ní kẹ́ wo ni. Hallelujah. Ọ̀la ní kẹ́ kà. Bá ti gbàdúrà ẹ kà. Ẹ wá lọ gbàdúrà Psalm 35. Ẹ jáde kẹ́kà ó tẹ́ máa kà ní ẹ kà sórí ẹ̀bẹ̀ yẹn wá gbàdúrà yẹn. Ẹ wá mú ẹ̀bẹ̀ yẹn wá síwájú Ọlọ́run lọ́la. Àwọn àti wájú gbàdúrà sí. Ohun mẹ́ta, má jojú mẹ́ta lọ. Mẹ́ta. Kò má jò pọ̀, mẹ́ta ni. Ìbéèrè mẹ́ta ni kò béèrè. Pé àmọ́ ní ju bẹ́ẹ̀ lọ, kákọ́yan ju mẹ́ta yẹn náà. Káwọn tọ́lọ́run lè ṣe lórí mẹ́ta yẹn. Hallelujah. Bẹ́ẹ̀ ni ó sì. Wọ́n fẹ́ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo ti dé ohun tí mo fẹ́ rè, Olúwa yàǹda rẹ̀ fún mi. Tìtì má jò gbé, má jẹ́ ń wá lásán. Olúwa dábìrà, fàyè mi dára o. Fàyè mi dára rere, fàyè mi dára o. Fàyè mi dára rere, fàyè mi dára bàbá. Fàyè mi dára rere, fi iṣẹ́ mi dára o. Gbàdúrà, fi iṣẹ́ mi dára rere, fi ilé mi dára o. Fi ilé mi dára rere. Gbàdúrà, fàyè mi dára o. Fàyè mi dára.
fẹ́. Ilé mi dára rere, ayé mi dára o. Ayé mi dára rere, ilé mi dára o. Ilé mi dára rere, ìyọ́nà mi dára o. Àwọn mi dára rere. Ó gbèrò tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí ló fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe? Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa gbé omi ẹ sókè. Ọlọ́run mo ya omi ìsímọ́, agbára Ọlọ́run kó wọnú mi lọ. Ìṣẹ́gun ńlá kó bàlẹ̀ omi yìí, kó mú ìwòsàn wá kó mú ìtúsílẹ̀ wá ní orúkọ Jésù. Kó fún ọ ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Kọ́lọ́run kó sọ omi di ẹ̀jẹ̀ rẹ̀ fún ọ ní orúkọ Jésù. Ò ní bọ́ lulẹ̀, ò ní ṣubú, ojú ò ní tì ọ́. Mo gbàdúrà gbogbo ẹni tí ń gbèrè fún ìwé ìgbélú lórílẹ̀‐èdè yẹn, ẹ̀yin ogun ọ̀run ẹ bá mú tèwọn lé wọn lọ́wọ́. Gbogbo àwọn tó ń gbàdúrà fọ́mọ lórúkọ Jésù, ẹ gba ọmọ yín o. Gbogbo ẹni tí ń gbèrè fún ìwé ìgbélú, ẹ gba ìwé ìgbélú náà. Etí yín kó gbọ́ ayọ̀. Gbogbo ẹni tí ń gbèrè fún ìbùkún, ó yẹ gba ìbùkún ní orúkọ Jésù. Gbogbo ẹni tí ń gbèrè fún àṣeyọrí lórí exam, ó yẹ gbà á. Ọ̀nà àbáyọ kó là fún yín ní orúkọ Jésù. Gbogbo ẹni tí ń gbèrè fún ìwòsàn ní àgọ́ ara, ẹ gba ìwòsàn ní orúkọ Jésù. Gbogbo ẹni tí ń gbèrè fún iṣẹ́ rere, ó yá ẹ gba iṣẹ́ yín ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ là fún yín láti lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa wa, etí yín kó gbọ́ ayọ̀, ojú yín kó rí, etí yín kó gbọ́ ayọ̀, ọwọ́ yín kó di ayọ̀ mú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Hallelujah hallelujah. Ẹ má gbàgbé o láti ránṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ìwọ tó kó fẹ́ jẹ́ alábùkún fún iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ lọ sí fceministry.org, fceministry.org. ẹ lè ránṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́ by doing that. Hallelujah. Ìwọ tó fẹ́ ránṣẹ́ ìránṣẹ́ ní Nàìjíríà, dédé náà ni. Kò bá jẹ́ múrítàlá ni, kò bá jẹ́ wàsó ni, gbogbo ẹ̀ Ọlọ́run ló lò fógbó ẹ̀ náà. Hallelujah. Mo wá gbàdúrà fún gbogbo àtàbá tí wà nú àdúrà yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n má tẹnu mọ́ pé ká share ẹ̀ kó pọ̀ jù. Ìwọ tó wà tí ẹ fẹ́ share lórí page ẹ, tẹ̀ kó share sọ́rọ̀ ẹ̀, share sí àwọn tó yẹ pé wọ́n máa lè wà nú ẹ̀, ọkùnrin wọn ti sọ fún àwọn èèyàn. Ìdí tí mo máa ń rí pé àwọn mi ò share kò mi ìṣẹ̀rí nǹkan tó bàdí bẹ́ẹ̀ mi kò bàdí náà tẹ́lẹ̀ share. I don't think so. But this cannot be on my page. This cannot be on my page. This cannot be on my... No. Hallelujah. Mo pé ìyanu àṣẹ inú ayé ẹ̀, ohun rere á farahàn lórí ayé ẹ̀, ògo Ọlọ́run wá sì farahàn. Ẹ jẹ́ ká ṣe ẹ̀. Gbogbo ẹni tẹ́ ṣiṣẹ́ fún Ọlọ́run lónìí, tájọ́ ṣiṣẹ́ papọ̀, àjọ ń ṣe ni. Ìwọ tó ń ṣe ẹ̀ tó àti mí tí mo jókòó àtọlọ́run, lórúkọ ìbùkún lórúkọ Jésù kó jẹ́ tiẹ̀. Mo ní kí Ọlọ́run kó fún ẹ double blessing. Ẹnìkan níbi tó dúró sí yẹn, kí Ọlọ́run kó gbé ẹ jáde ń bẹ̀. Àṣírí ẹ ò ní tú. O ti dúró bẹ́ẹ̀ pẹ́ jù, lórúkọ Jésù ọ̀nà kó là fún ẹ. Mo ní o ti dúró síbẹ̀, o ti pẹ́ gan. Ó yẹ pé o sì fẹ́ kúrò, torí o ti ẹ̀ mọ bó ṣe ṣe ni. Ayé kó lànà fún ẹ. Ayé kó lànà fún ẹ. Ayé kó lànà, kó lòrànà kó dé fún ọ. Ẹ̀yìn kóṣù tó parí, ó kọjọ́ kékeré náà kóṣù máa parí. Ìrànlọ́wọ́ láti ò lérò láyé, ó dìde o. Àṣẹ Ọlọ́run ti ń bọ̀ o. Mo ní ìrànlọ́wọ́ ńlá tí ò lérò láyé. Bó oṣù tẹ̀ tó parí, bó ṣe kọjọ́ kékeré péréte, ní orúkọ Jésù, k'Ọlọ́run kó yànda ẹ fún ẹ. Agbára jíǹde kó mọ lé ẹ lọ́wọ́, kó rí gbà. Agbára jíǹde kó gbà tiẹ̀ fún ẹ. Agbára ògo Ọlọ́run kó mú tiẹ̀ lé ẹ lọ́wọ́, kó ṣeré ò ní dààmú mọ́. Gbogbo yẹn tó ní wọ́n dà láàmú, Ọlọ́run ó dá wọn láàmú. Gbogbo yẹn tó ní wọ́n yọjú sọ́rọ̀ rẹ̀, Ọlọ́run kó yọjú sí wọn. Gbogbo yẹn tó ní wọ́n yọjú sọ́rọ̀ rẹ̀, kí Ọlọ́run kó yọjú sí wọn. Kí wọ́n kó gbọ́ àìdáláre. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Hallelujah hallelujah hallelujah. Ọmọ bàbá lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Ṣé bí bàbá mi ló nílẹ̀ o, kí n máa rìn kí n máa yan falala. Orí ọ̀fẹ́ Jésù ló wà. Ìfẹ́ mọ́jọ́ Ọlọ́run kó bọ́ gbé,
kó o ṣeré, ajínigbé ò ní jíjẹ gbé. Ohun tọ́lọ́run ṣe nínú àdúrà fún ọ kó di mímọ̀ fún ọ, ó rohun tọ́ka sí o, ò ní wá lásán, ò ní wí lásán, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Hallelujah hallelujah. Àdúrà rẹ ti gbà o.